kábíyèsí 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 Olódùmarè, ọlọ́run alápánlá tó ṣọlé ayé ró, arúgbó ọjọ́ àdàgbà má tẹ̀pá, àdàgbà má lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́, ọba tó pàǹtẹ̀tẹ̀ sẹ́mọ̀ tí ọ̀jábọ̀ ó fìdí ayé sọlẹ̀ sórí omi kà kò sì lè yí rárá. Ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún. Kábíyèsí Olódùmarè, àmọ́ tó ọṣẹ o, olúwa ẹni olùṣọ́ àgùntàn tèmi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí àwọn omi dídákẹ́ rọ́rọ́rọ́rọ́, ó ń tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bẹ́mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi. Àdìtú ọ̀rọ̀, ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, níṣẹ́jú àwọn ọ̀tá mi gbogbo. Ìwọ dà òróró lé mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí ni ó máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Ìbà mo ṣèbà olódù ọmọ àrè, Olódùmarè kò tún ṣẹlòmíì, Olódùmarè ló tún kù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, láṣẹ Èdùmàrè, ojú tẹ fi ń wò mí yìí, ojú yín ò ní rí lédè yín, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Mo tún dé o, mo dé ká, mo dé bí ègbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì yìí náà ní Àdìtú Ọ̀rọ̀ TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ bá ń subscribe sí YouTube channel mi, kẹ́ ẹ lè rí gbogbo fídíò mi lọ́kan òjọ̀kan àti lẹ́yìn ọ̀ṣọ́kà bá a bá ṣe ń fi fọ́nrán náà síta, kó lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá kán mọ́ ń kóbó. Mo kí yín o, ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé orí. Mo kí yín lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú suffering and smiling. Mo kí yín Olódùmarè ọ̀tún Nàìjíríà ṣe. Mo kí yín nílẹ̀ Yorùbá kóòtù òjíire. Àwa lọmọ aládé, adé wà nínú àwọn àmì ìdánimọ̀ wa tí wọ́n fi ń dá wa mọ̀ jákèjádò gbogbo àgbáyé pátápátá. Mo kí yín gbogbo yín nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá káàárọ̀ òjíire. Mo kí yín ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé orí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀, ní orílẹ̀-èdè tó ń bẹ ní gbogbo àgbáyé pátápátá, mo kí yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ajálẹ́ ní gbogbo ibi tí kíkè mẹ́ba ti bá yín àti àsìkò tí ẹ bá wà lápá ibi tí ẹ wà níbẹ̀ wọn. Ẹ dákun ẹ̀yin olólùfẹ́ mi, wá nǹkan fìdílé. Mo tún dé lónìí, mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, n ò dá yín lágara, ẹ dákun ẹ sáré tètè kẹ́ ẹ wá jẹ́ mi ní ihò tèmi. N ò pè yín fún kú, n ò sì pè yín fárùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ní pòfo, ẹ ní ròfo nílé ayé tá a wà yìí. Ẹ ní wálé ayé bí ejò tó kọjá lórí àpáta tá a sì lè rí pa rẹ̀. Láṣẹ Èdùmàrè, ẹ ní bá wọn kú bájá ṣe kú tó ń tògóró, ẹ mọ̀ ní bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. tó ìwọ ilẹ̀ mo pè ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò oore tó máa ráyé ń pè lálápò kà. Mọ́kànjú gbé mi mì bíi kàlòkàlò, mọ́kànjú gbé gbogbo àwọn olólùfẹ́ mi mì bíi kàlòkàlò. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò wọn kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ lókèèrè, tẹ́ ẹ lẹ́bí, tẹ́ ẹ lára lókèèrè, wọn ò ní fi wọ́n tẹ̀lé ọkọ̀ wálé fún yín. Mo kí gbogbo yín, ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé orí. Ọyẹ ẹ bá ń gbàpótí, ẹ jókòó, mo tún dé lónìí.
kí la bá dé lónìí o, ó yá ẹ dákun ẹ gbé wá fún mi. Ewé èwo rèé o, ewé akòko, ewé akòko, ewé akòko, ṣẹ̀kẹ̀rẹ̀ kìí bá wọn ròde ìbànújẹ́. Gbogbo yín pátápátá tẹ̀ ń wò mí yìí, ẹ ní bá wọn ròde ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ò ní kàn yín tẹbí tará tilétilé taya tọmọ láṣẹ Èdùmàrè. Ewé akòko nílẹ̀ Yorùbá kóòtù òjíire, ewé akòko ibi tá a ti réwé akòko nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, ibi tí wọ́n bá ti ń joyè tí wọ́n ti ń ṣe nǹkan bí ọba oyè, òun la ti ń réwé akòko. Ewé akòko níṣẹ́ tó pọ̀ tí ń ṣe. Níbi tèmi ti wá ewé akòko là ń pè é. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ dákun ẹ wò dáadáa. Olódùmarè fẹ́ ká lọ sílùú Ìpókíà náà ni. tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ìpókíà là ń lọ báyìí. Ẹ sáré tètè ó yá, ẹ jẹ́ a jọ gbéra pa ká máa lọ Ìpókíà báyìí. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbẹ̀ǹpá. tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dé sílùú Ìpókíà báyìí. Gbogbo ẹ̀yin ará Ìpókíà pátápátá ẹ mọ̀ kú àlejò èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Mo kọ́mọdé mo kágbà, mo kọ́kùnrin mo kóbìnrin, mo kóyúnnú mo káṣẹ̀ṣẹ̀ ẹ̀dí. Gbogbo ẹ̀yin tí ń bẹ nílùú Ìpókíà pátápátá ni mo kí, n ò lólódì ẹnì kankan. Mo kí ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ, mo kẹ́yin tá a jọ jẹ́ irọ̀. Mo kí gbogbo yín pátápátá ẹ kú bélédò wá ti pé orí, láṣẹ Èdùmàrè àní rí dààmú nílùú Ìpókíà mọ́. Gbogbo ogun wàhálà àkókò jàǹjàǹ ìdààmú tí ń ṣẹlẹ̀ nílùú Ìpókíà yìí, Olódùmarè yóò bá wa fòpin sí i. Kò sì ní sí dààmú mọ́ torí Olódùmarè lọ́ba tó rán mi níṣẹ́. Olódùmarè ṣe èèyàn ṣẹ́kọ́ mọ́ fàyà tí Olódùmarè bá rán ni níṣẹ́. Ìmọ̀ dúró sẹ́yìn onítọ̀hún gbágbágbá nítorí Olódùmarè náà nígi lẹ́yìn ọgbà tèmi. N ò lẹ́nikẹ́ni tí mo gbẹ́yìn lé bí òṣò Olódùmarè. Olódùmarè sì lọ́ba tí èé dání, ọba tó ti wà káyé tó wà. Olódùmarè tó wà nígbà táyé ń bẹ. Bàbá mi àgbàlagbà tí ó tún máa wà nígbà tí ọ̀nì ṣayé mọ́. Ṣe mọ̀ pé ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀, ẹnìkan ò lólé ayé gbóni. Àwọn kan ti lólé ayé lọ, àwọn kan tún sì wà bí àwa báyìí a sì ń lò lọ́wọ́. Bọ́bá tá àpò kan generation tiwa náà ó lọ kúrò lórílẹ̀, àwọn ẹlòmíì ó tún gbàbẹ̀. Ilé ayé, ẹ dákun gbogbo wa pátápátá nílé ayé tá a wà, ẹ jẹ́ á máa ṣayé rè. Ẹ jẹ́ á máa ṣayé rè. Mélòó láyé tó jẹ́ pé ńgbà tá a bá dájú lé ọ̀run, wọ́n béèrè lọ́wọ́ wa pé ọmọ ǹjọ́ délé ayé rí. A wàá sọ fún wọn pé ilé ayé mo kọjá nílé ayé fírí. Ọba àṣogún ọdún ló lò ní, ìbá àṣàádọ́ta ọdún, ìbá àṣọgọ́rùn ọdún, ìbá àṣegba ọdún ló lò nílé ayé. Ó sọ fún wọn náà nípa ọkọjá nílé ayé fírí ni. Torí pé wọ́n sọ pé ń tá a lò nílé ayé yìí kékeré ni lẹ́gbẹ̀ẹ́ ń tá a lò lájùlé ọ̀run. Nítorí pé bá a bá ti kú báyìí tí kú ti pajú wa dé tá a ti dọ́run, ẹ mọ́ jẹ tàn yín téèyàn ò sì lè wá sílé ayé mọ́ tí ò ṣàtúnṣe mọ́. Ilé ọ̀run náà là wà títí wọ́n ní kò ṣe bá a ṣe pẹ́ nílé ayé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Fún díẹ̀ yìí gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin mọ̀nìyànmọ̀nìyàn, ẹ̀yin tí ń jayé fàmẹ́lẹ́dẹ̀ kí n tutọ́, gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbogbo agbára tẹ ní pátápátá ńlẹ̀ fi ń dá ọmọlàkejì yín lágara, ńlẹ̀ fi ń pa ọmọlàkejì yín lẹ́kún, ńlẹ̀ fi ń ṣekú pa ọmọlàkejì yín. Ẹ dákun, àsìkò ronúpìwàdà sì wà fún yín. Àmọ́ bẹ́ẹ̀ bá kọ̀ tí ẹ ronúpìwàdà mọ́ jẹ́ ń tàn yín, ẹ dájú lé ọ̀run, ẹ rojọ́, ẹ sì rò kẹ́ tó lọ sọ́run gan. Nítorí ilé ayé láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ̀ṣẹ̀ wa kó tó di pa lọ sọ́run. Ọ̀rọ̀ sí ti tèmi rèé o. Gbogbo ẹ̀yin Ìpókíà o, mo kí yín o, ẹ kú ilé o lẹ́ẹ̀kan sí i.
ẹ kú lé ìpókíà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àjálẹ́. Mo ti sọ fún yín, ó yá gbogbo yín pátápátá ẹ wá nǹkan fìdílé. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ti dé sí yín lọ́rùn. Mo ti sọ nínú ètò mi tó lọ pé mo ń padà bọ̀, mo ti wá dé báyìí. Ẹ dákun, mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti sọ̀tàn kẹ́mi ó tó sọ. Gbogbo ẹ̀yin tó ti sọ̀tàn kẹ́mi ó tó sọ, gbogbo ẹ̀yin tí ń sọ lọ́wọ́ pátápátá, mo kí yín ẹ kú wájú o. Láṣẹ Èdùmàrè, ẹ ti dára wájú, ẹ sì ní dèrò ẹ̀yìn. Bàbá mi àgbàlagbà Ààrẹ Òpìtàn, mo ṣí fìlà lórí o, mo ṣí fìlà fájúni lọ. Bàbá mi Ààrẹ Òpìtàn nìbàdàn ní Ọ̀yọ́ stéètì, Ààrẹ Òpìtàn ilẹ̀ ti Yorùbá. Bàbá mi Láàjì Abbas, mo kí yín ẹ kú wájú. Olódùmarè títí ń fún yín ṣe tẹ́lẹ̀, yóò túbọ̀ máa fún yín ṣe síwájú àti síwájú sí ni. Ìran ọmọ ní perí bàbá, èmi ọmọ yín náà ni àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Mo kí yín onílù Ìpókíà, mo dé sí yín lọ́rùn. Ọ̀rọ̀ lọ́balọ́ba tí ń ṣẹlẹ̀ nílùú Ìpókíà, ọ̀rọ̀ yìí lágbára, ó sì ti fẹ́ sọ̀lúdàwòrò. Kódà èèyàn péréte lókù tí ń bẹ nínú ìlú. Èyí gangan ni ó mú àdìtú ọ̀rọ̀ Olódùmarè dá sọ̀rọ̀ Ìpókíà gẹ́gẹ́ bó Olódùmarè ti rán mi níṣẹ́. Olódùmarè sì ti fún mi láàyè pé kí n dá sọ̀rọ̀ lù Ìpókíà. Àmọ́ bí mo ṣe wá ń dá sí yìí, nítorí pé Olódùmarè lọ́ba tó fún mi láàyè láti dá sọ̀rọ̀ Ìpókíà, Olódùmarè ò sì ní padà lẹ́yìn mi. Ẹni bá wá wò mí sùnsùnsùn tó sọ pé ọ̀wọ́n ta mí lọ́fà, tó lóun ó ta ya mi tàbáwọn ọmọ mi lọ́fà, láṣẹ Èdùmàrè bó Olódùmarè ti ń bẹ tẹ́mi ẹ̀ ṣì ń bẹ láàyè, onítọ̀hún Olódùmarè ọba ń dá lọ́lá. Àwọn ọlá tó Olódùmarè ọba ń dá ni pé Olódùmarè ọba ń gbójú lọ́wọ́ onítọ̀hún, Olódùmarè ọba ń gba apá lọ́wọ́ onítọ̀hún, Olódùmarè ọba ń gbẹsẹ̀ lọ́wọ́ onítọ̀hún, spíkà tí ń sọ̀rọ̀ nínú onítọ̀hún, Olódùmarè ọba ń jáwáyà ẹ̀ kùtùkùtù tí ó sì ní látúnṣe mọ́. Onítọ̀hún ọ̀wá di yóò wà nínú ilé, yóò mọ gbénu ilé, yóò sì mọ wòran òde. Yóò wá di pé tá ń wọlé o, tá ń wọlé o, tá ń wọlé tí ó wàá sọ nǹkan kò nílé rẹ́nu sọ, nítorí pé Olódùmarè ti já spíkà tí ń sọ̀rọ̀ nínú ẹ̀. Bí ọba wá sọ pé ta ní wọlé, yóò wá máa kọ bí àkùkọ ni, yóò sọ pé tọrẹ́nu rẹ̀ gan ti yẹ̀ṣẹ́gbẹ́ kan, ọpọlọ rẹ̀ náà ó sì ti lọ. Àwọn nǹkan tó Olódùmarè ọba ń ṣe fún onítọ̀hún nù. Ẹ ń bá ń bínú tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹni bá sì mú àṣẹ àbí nǹkan kan tí fi ń ṣépè fáwa, bó lọ sídìí òòṣà kan tó fi ń ṣépè fún mi, Olódùmarè ọba bọ́bá ti ń ṣe báyìí, yóò sì máa dà lé lórí, yóò sì máa dà lé àwọn ọmọ ẹ̀ lórí àtàrọmọdọ́mọ ẹ̀, wọ́n sì máa jẹ́ láṣẹ Èdùmàrè. Àwa ò ṣe síbì kan o. Iṣẹ́ tó Olódùmarè ọba tó gbéràn èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mò ń jẹ́. Wọ́n sì jẹ́ iṣẹ́ yìí lájẹ̀dálẹ́ ni. Wọ́n jẹ́ débi pé Olódùmarè ó sọ pé o gbìyànjú, o káre láì. Tó gbogbo yín nílùú Ìpókíà, ó yá ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á fi ìtàn ìlú Ìpókíà bẹ̀rẹ̀. Á sọ ìtàn Ìpókíà, bí Ìpókíà bí wọ́n ṣe tẹ̀lú Ìpókíà dó. Àwọn wo gan ló tẹ̀lú Ìpókíà dó? Kí ni ìtumọ̀ orúkọ Ìpókíà? Àwọn ìdílé wo gangan níjọba nílùú Ìpókíà? Bó ni Ìpókíà gangan ṣe jẹ́ nílẹ̀ Yorùbá kóòtù òjíire? Àwọn nǹkan yìí lámọ̀ yàn nàná ẹ̀ fún yín lọ́kan òjọ̀kan. Bá a bá ti ṣe fọ́nrán eléyìí síta, apá kìíní lélẹ̀, apá kejì tún ń bọ̀. Tó ẹ dákun ẹ máa bá wa ká lọ.